Nitori Oyetola lule losun Atiku lohun yo gba ile Yoruba lowo Tinubu. Wahala ti wa nile tele tele ti won mura lati yanju wahala eni ti asaju Bola Ahmed Tinubu fi se igba keji re pelu ohun ni yo jodu ipo are Nigeria lodun to nbo ni iyen Kashim Shetima. Ohun to si fa wahala ni pe awon eyan taku papa awon Kristeni ile Hausa ati awon Yoruba kokan won ni awon ko le dibo fun Shetima nitori olori Boko Haram gidi ni. Awon ti won so eleyi ni won so itan ohun to sele lodun 2011 won ni bi eyan ba wo ohun to sele nigba na toun ko ni sumo Shetima debi pe yo ni ko wa se igba keji are Nigeria. Nje ki lo wa sele ti oro na fi le to be won ni ko si ohun to fa ju oro kunrin afemi sofo kan ti won pe ni Kabiru Sokoto lo. Kabiru Sokoto yi ninu awon afemi sofo ti a koko gbo oruko won ni Nigeria yi ni ko si si Kristeni to le gbo oruko re ti ko ni sare sese tabi ki jini jini mu. Bawo lo se je be ni ojo 25 osu kejila odun 2011 lojo odun keresi gan nkan buruku kan sele ti ko seni ti yo gbagbe titi laye nitori ohun to mu itan orilede yi yi pada ni bi gbogbo aye se nse ayeye lojo na lati sami odun keresi yi awon elesin kristeni gbogbo pejo si sosi katoliki ti won pe ni Saint Teresa ni adugbo Madalla ni pinle Niger won fe se isin ki won dupe lowo Olorun ki won si ti bebere ayeye odun na lakotun sugbon oro ko ri be rara idi ni pe nigbati awon eyan ti pe sinu sosi na ti won si nse isin yi lowo bomb buruku kan ro lojiji o si di gbogbo awon ti won wa ninu sosi na leti nibi ti ariwo na burude sugbon ki nse pe bombu na di won leti nikan laarin iseju kan si keji ohun ti won ri ni ayika won ko da iyen awon ti ko ti ku tabi ki won sese oku sun lo giran giran be lawon kan ti farapa yana yana nigba ti won bere si ni ka iye awon oku ti won ku ti won o ti le ta putu rara lẹyin ti isele na se metadinlogoji ni won beeni eyan metadinlogoji ni bombu sosi Madalla yi pa ti awon metadinlogota mi si sese ti won ko si le da dide awon eyan lo n pada wa gbe won pelu ara won to ti ja putukutu ko seni to gbo iru re ri ni Nigeria ko seni to ronu e ri isele na buru gan oro na dun Goodluck Jonathan to n sejoba nigba na debi pe loju ese lo pase fawon ologun atawon agbofinro pe ti won ko ba wa awon ti won sise yi ri pupo ninu won ni ise yo bo lowo won nla won na ba ko sise yi won ni afi ki won wa awon odaran na ri nibi ti won ti wa won ni won ti mo pe awon Boko Haram ni won ju bombu yi o ati pe omokunrin kan ni asaju won Kabir Uma Abubakar Diko loruko e sugbon Kabiru Sokoto ni gbogbo eyan pe nibi yi ni awon agbofinro ti bere si ni wa Kabiru Sokoto kiri sugbon won wa titi won ko ri nigba ti won kan ibi ti okunrin na fi se ibuba nibi ti won ti seto gbogbo fun Boko Haram ni abaji won tu gbogbo ibe titi won ko ri nibo wa ni ka
kabiru soko to wale wa. On ti awon agbo fi ron bi ara won niyen. Nigba na ni olobo ta won, awon olopa agbaye ba won da si oro na. Won ni bi won yo bari okunrin kabiru soko to yi. Ile ijoba kan ni won yo wa si pe ladugbo asokoro nibi ti awon ile ijoba ipinle po si julo nibe lo wa to fara pamo si ni won ba daruko ile gomina to wa fun won won ko pariwo oro na ti won fi de ile gomina yi ni asokoro nibe ni won si ti ri kabiru sokoto to fi bombu pa ogunlogo eyan ninu sosi ni won ba gba mu ojo 14 osu kini odun 2012 ni won mu ile gomina ipinle Borno igba na Kashim Shetima ni won si ti ba be ni o nile Alhaji Shetima eni to fe se igba keji Tinubu bayi ninu egbe APC nibe ni won ti ba Kabiru Sokoto to nje gbadun ara re nibe lo fara pamo si oro na ya gbogbo aye lenu kini olori afemi sofo yo ma se nile odindi gomina awon agbofinro saki odaran yi mole won si gbe lo si odo won won ko le mu gomina ti won ba nile e nigba to je o si nse gomina lowo sugbon inu Jonathan kodo si Shetima rara nitori o mo pe alati leyin awon Boko Haram yi ni won ba mu Kabiru Sokoto lo ko si seni to mo pe nkan mi tun bo igba ti won fi oro wa lenu wo won ni ko mu won lo sibi to ngbe to tin sise ni Abaji oga olopa kan ni won ni ko tele komisona olopa kan ti won pe ni Zakari Biu yi oro ti e nkan mi patapata gba tun ni nigba aye ijoba Sani Abacha lara awon ti won ma ba okunrin soja onigo dudu na se awon eyan sikasika ni Zakari Biu o wa lara awon ti won jo nse ise buruku fun Sani Abacha ohun ati awon bi Al Mustafa Sergeant Rogas ati awon apayan be ni won wa leyin Abacha awon ni won ti awon eyan mo inu galagala ti won ju won sewon lai nidi ti won si npa awon ti won ba fe gbo won lenu ise buruku to se na po bi pe nigba ti ijoba Olusegun Obasanjo de ti won ye awon iwe aburu to se wo nise ni won feyin re ti kuro ninu ise olopa ni 1999 Zakari Biu duro ko janpata ohun ati awon eyan re si duro titi ti Obasanjo fi kuro nipo ni 2007 leyin ti Obasanjo ti lo ti Yaradua de won bere si ni to iwe okunrin na laye Yaradua ni won si tun da pada sinu ise olopa ti won si pase pe ki won san gbogbo owo osu re fun lati odun ti Obasanjo ti le koda won tun fun ni agbega opo ara ilu ko mo pe eleyi sele afi nigba ti won tun gbo oruko Zakari Biu yi nigba ti oro Kabiru Sokoto sele boya ni won iba tile gbo oruko re bi ko se ohun to sele nigba ti won mu Kabiru Sokoto lo sile re ni Abaji to sele ni pe bi won ti mu Kabiru Sokoto de ilu na ni ojo 17 osu kini odun 2012 iyen ni bi ojo 4 ti won ri mu ni le Shetima ni se ni bi o so pe awon kan ja lu awon lojiji ni ilu na won si ja Kabiru Sokoto gba mo awon lowo be ni okunrin afemi sofo na sa lo ariwo to gba ilu lese kese ni pe Zakari Biu yi mo bi okan ninu awon asaju awon Boko Haram yi se sa lo oro na bi Jonathan ninu inu si bi gan si gomina ipinle Borno to da gbogbo eleyi sile nigba to je
ile re ni won ti ba Kabiru Sokoto to si tun je lowo omo Hausa bi ti re lo ti tun sa lo nigba ti won yo ti le tun mu Kabiru Sokoto abule kan ti won pe ni Mutum Bill ni won ti mu o wa ku ose ti Sakari Bill yo fi we ara e mo pe ki se abule ohun lokunrin na sa lo ohun to fa to je laarin osu kan sigba na won le Bill kuro ninu ise olopa patapata ni ki se pe won ti le fi eyin re ti won le danu won lo gba bode fun ijoba apapo ninu odun 2013 ni won so Kabiru Sokoto si ewon gbere sugbon ko to di pe won so sewon yi ati nigba ti won so sewon tan gbogbo igba ni Shetima nlo be Jonathan tabi ko ran awon eyan si pe ona kan soso ti o mo lati fi dekun Boko Haram ni ki won foriji Kabiru Sokoto ati awon eyan re ki won ni ki won ma se be mo ki won ma so pa won pa won tabi won ju won sewon kankan enu ya Jonathan papa nigba to je ni ipinle okunrin yi ni ogun Boko Haram ohun po si julo eyi lo je ki Jonathan da lohun enu eyi ni won si wa ti won fi ji awon omo ilewe obirin Chibok ko lo ninu osu kerin odun 2014 lara ohun to n bi Jonathan ninu ni pe Shetima yi na tun wa lara won ti won wa salaye fun Jonathan pe ti awon ba fe ki oro yi yanju ki awon fi Kabiru Sokoto sile ati awon eyan re ti won ti tun mu nibi ti won ti n ju bombu kiri nigba ti awon Boko Haram ti won ko awon omo Chibok yi na yo soro won ni ki Jonathan fun awon ni owo nla leyin to ba si fun awon ni owo nla tan ko fi awon oga awon ti won mu sile nigba na ni awon yo to ko awon omo ti awon ji lo pada wa o Jonathan na ko ni se be nitori o ti han si pe won kan fe fi oro awon omo ti won ji ko na ka ohun lowo ko ni o si so be fun Shetima pe ohun ti won se ko dara idunu lo je fun Shetima nigba ti APC de ti Muhammadu Buhari si di olori bi Muhammadu ti wole ni nkan yato fun Boko Haram bi won si tin jiyan gbe be ni ijoba fun won lowo ipinle Borno ni eleyi si po si julo nibi ti Shetima tin se gomina won laarin odun merin Buhari nkan yi pada fun awon Boko Haram gan irinse ogun ti po lowo won won ti lowo repete won tun gbalejo awon afemi sofo lati ibomi apa awon soja ti wa ko si ka won mo gbogbo eleyi ko se leyin Shetima nitori eto ati amoran to ba fun Buhari ni awon yen ntele nigba to je ni ipinle re ni kini na ti bere Buhari n gboro si lenu nitori won gbagbo pe ohun lo wa nibe tori ohun ohun to ba si ni ki awon se lawon yo se won ba debi ti won ran Abubakar Gumi olori Islam kan lati lo ma ba won be awon Boko Haram ninu igbo won awon Kristiani ti won mo itan yi ko fokan bale pe ki agbara oselu nla bi ti igbakeji are ile yi bo sowo eyan bi Shetima won ni yo ba nkan je fa won ni looto lawon niroyin kan ti bere ise lori oro Kabiru Sokoto won ni o lo si ile Shetima lati ji lomo ati iyawo ko ni awon Kristiani to gbo be ni iro buruku leleyi won lawon ti won si nfe tun kan se fun Shetima ati oga re ni won wa nidi oro na iroyin eleje ti ko ni ooto kan ninu ni won ni bo ba je bi oro ti riri
Shetima yo fi enu ara re salaye fawon to wadi oro nigba na ati pe o le ni ojo meendogun ti kabiru sokoto lo ni le gomina bonu yi to nje to mu ti gomina ko si fejo re sun enikan bo ba si je pe be ni pelu nigba ti won mu sokoto ti won fe ju sewon kilode ti Shetima tun bebe fun pe ki won dariji ohun ati awon elegbe re nitori ohun to sele nigba na yi opo awon kristeni ni won korira eni ti Tinubu fi se igbakeji ti won si leri pe awon ko ni dibo fun nibi ti Atiku Abubakar ti bere dunu ti re ni yi oni gbogbo ibo to ye ki Tinubu ri ohun lohun yo ri papa nile Yoruba nibi nitori Yoruba ko ni fe dibo fun ibo won o si ni fe dibo fun Tinubu nitori igbakeji re ti won ti mo bi oga awon Boko Haram gbogbo ibo adugbo na yo si je tohun nibi ti won fokan si tele na re afi nigba ti oro ibo osun de lojiji ti eni ti egbe PDP fakale Nuruddin Ademola Adeleke si wole bi gomina tutu ohun to mu inu Atiku dun julo ni pe won ni ibe ni ipinle Tinubu ati ilu to ti wa ati pe bi iru ohun to sele yi ba fi le sele si ni ipinle ti re funra e o han pe bi kini na yo ti ri nile Yoruba kari kari re awon PDP yo mu ipinle gbogbo nibe lasiko ibo are titi won fi dibo na tan ni osun ni awon asaju Atiku wa ni ilu Osogbo gege bi Tinubu ti wa ni ipinle na fun ra re Bukola Saraki to ti se asofin daadari to si je gomina ipinle Kwara nigba kan wa nibe to duro lati so pe Atiku lo n wa soju gomina ipinle Edo na wa nibe be si ni gomina ipinle Ebonyi gbogbo won joko ti Adeleke won si reti ohun ti yo sele lasiko idibo na ati ona ti won yo gba bi awon kan ba dide lati da eto na ru tabi se ohun ko ohun to yato si ohun ti ofin eto idibo na wi awon na gbe owo nla wa won si mura pe nibi kibi ti awon APC ba ti nawo kan awon na yo ju be lo bi oro si ti ri na re gbogbo eyi ti won mura si ju ni pe koni si enikeni ti yo ji apoti ibo tabi ti yo se ojoro eyi na si ri bi won ti fe nitori yato si pe woro nibo na lo ko si ariwo magomago nibi kankan ni ti ododo ko seni to foju wo pe bi oro na yo ti ri niyi tabi pe ibi ti yo ja si niyan pelu gbogbo awon ise ti gomina gboyega oyetola ti se ati ariwo lori sirisi nipa igbiyanju re nile ijoba awon eyan kan ko ronu rara papa won ti won ko si ni ipinle Osun pe awon araalu yo fi ibo koyin si be ti won yo si gbe Adeleke ti awon kan ti n bu tele pe ijo nikan lo mo njo wole gbogbo ariwo ti awon PDP pa nigba na awon eyan kan ro pe won kan gbe enu jo lasan ni pe ko si bi okunrin na ti won pe ni Ade Dancer yo ti wole awon o mo pe Ademola Adeleke ko mu oro na ni kekere o si ti rin sumo awon asaju PDP papa ti gbogbo won si jo mura pe bo ba je towo awon yo jo na tan ni bo ba si je tagbara awon yo jo lo fun ara awon ni awon ara ipinle Osun ni yo si fowo si eni ti won ba fe ohun to si sele re to je nigba ti won bere si ni ka ibo
odo adeleke ni kini na fi si julo oro na le debi pe nise ni Tinubu sare fi osogbo sile to si pada si Abuja kini na ba ohun na lojiji papa nigbati awon eyan ti le hole okan ninu awon omo egbe na kan lori ti won pariwo olele lasiko to n lo sibi ti won tin kabo na o jo pe won ro pe o fe wa doju eto ru ni awon ti won wa ni odo Atiku nigba na papa so fofo pe okunrin na ko sun bi ibo ti n lo lesese ati bi won tin ka ni won fi ranse si on toro na si se mu lara be ni pe oni bi awon ba ti le gba osun ohun yo ri pe awon gba gbogbo ile Yoruba to ku lowo Tinubu ati awon omo ogun re bi won si tin ri pe Adeleke wole bayi ni won ni gbogbo eto ti won yo ba se fun ipinle osun ni ki won mojuto ki awon si lo agbara ti awon lo bayi na lati gba ibe fun PDP. Ohun ti won gbojule nibe na ni pe bi ija ti wa laarin gomina Oyetola ati Alhaji Rauf Aregbesola tin se gomina ipinle na tele be ni ija wa laarin gomina Dapo Abiodun ati Alhaji Ibikunle Amosun to na se gomina Ogun fun gba pipe awon Atiku si gba pe ija yo da kan ru fun APC nibe awon yo si gba ibe lasiko ibo gomina niti ipinle Oyo won ni ko si ijaya nibe nitori gomina Seyi Makinde ti se gbogbo eto lati ri pe ipinle na ko bo lowo ohun ni ti Ondo ati Ekiti won ni ko seni ti yo dibo fun Tinubu ati egbe re lasiko idibo are nitori ohun to sele ni osun yi ati nitori oro Boko Haram atawon afemisofo to ti ni lorun lati odo Shetima to fi se igbakeji re awon asaju PDP nile Yoruba papa ti mura ohun tawon na si wi ni pe Atiku lo ni Atiku ni yo wole eleyi lo nki Atiku fun ra ilaya to fi so pe ohun yo gba ile Yoruba lowo Tinubu.